Father's Day, Father's Day, Father's Day. Happy Father's Day. Mo kí gbogbo ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń tọ́jú ọmọ, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń tọ́jú aya, ẹ̀ ń tọ́jú ọmọ, ẹ̀ ń tọ́jú aya. Ẹ̀yin ọkùnrin tí ẹ ò fi ọ̀rọ̀ ọmọ ṣeré rárá, ẹ ẹ̀ fi ọ̀rọ̀ ilé yín ṣeré rárá rárá. A rí ọ̀pọ̀ ọkùnrin náà tó bímọ síta, ṣùgbọ́n kò tàbùkù ọmọ yẹn, kò sì fọmọ yẹn sílẹ̀, ó ń tọ́jú ẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ mọ tó ń pè lọ́mọ, ẹ̀yin tẹ́ ẹ fi tọmọ ṣe, tẹ́ ẹ kó ọ̀rọ̀ ọmọ sí àyà yín, mo kí yín pé Happy Father's Day. Mo kí yín pé ẹ kú ìtọ́jú ilé, ẹ kú ìtọ́jú ọmọ. Ọmọ tẹ́ wá ṣe làálàá lé lórí, ẹ máa jèrè wọn lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti ń kọwọ́ bàkù, tẹ́ ẹ ti ń tọ́jú ilé, tẹ́ ẹ ń tọ́jú àwọn ọmọ, ibẹ̀ ò mà ní gbẹ o, kò ní gbẹ fowó lágbára Ọlọ́run. Ibi iṣẹ́ kan lẹ mà ti ń mú, ohun tẹ́ ẹ fi ń tọ́jú àwọn ọmọ, tẹ́ ẹ mú àwọn nǹkan tẹ́ ẹ fi ń tọ́jú ilé yín, iṣẹ́ yẹn ò ní bàjẹ́. Ẹ̀yin bàbá yìí, mo kí yín dáadáa. Ìmọ̀ràn mi fún yín ni pé ẹ máa tẹ̀síwájú. Ẹ má wò tún, ẹ má wò sí, kò ní sú yín, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ yín. Ọwọ́ tó bá sẹ́ ẹ̀gúsí, ọwọ́ yẹn máa jẹ ọbẹ̀ ni. Ọwọ́ yẹn náà ló máa jẹ ọbẹ̀ ẹ̀gúsí. Ẹ ń ṣẹ̀gúsí lọ́wọ́ ni, ẹ máa jẹ iṣẹ́ yín lágbára Ọlọ́run. Ọlọ́run ò kì í sí owó ọjà asán láyé. Ọlọ́run ò kì í sí owó ọjà asán. Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. A lè mọ̀jọ Ọlọ́run lọ. Anybody ò lè mọ̀jọ Ọlọ́run lọ. A ò mọ̀ tó Ọlọ́run rárá. So kò sí wàhálà tẹ́ ẹ ṣe lórí ọmọ yín tó gbé. Ẹ ní ṣàṣedànù lórí ọmọ àti lórí ilé yín. Ẹ kú ìtọ́jú àwọn ọmọ yín àti ti aya yín náà pẹ̀lú. Mo kí yín gan. Ẹ má wò tún, ẹ má wò sí o. Ẹ tẹ̀síwájú. Ẹ má gbọ́ ọ̀ràn dè o. Ẹ má gbọ́ ọ̀rọ̀ àwọn aláìní kan ṣe. Ó lè ṣe ni. Ó lè ṣe ni. Ṣẹ́bẹ́yìn méjì lẹ́jọ́ bímọ. Ẹjọ́ máa ṣe náà ni. Ohun tó bá ti lè ṣe séǹtì ẹjọ́, wò aláìní kan ṣe ni wọ́n. Ẹ̀yin ẹ ṣé, ẹ jẹ́ kó ọmọ mọ̀ pé ẹ ṣé. Ẹ jẹ́ kó ọmọ yẹn mọ̀ pé daddy mi ń try. Ẹ jẹ́ kí àwọn ọmọ mi nílé, ẹ jẹ́ kí wọ́n lè sọ pé daddy wa ń try. Ṣé ti gbọ́? Bóyá ọmọ yín gan ò sí lákàtà yín, ẹ jẹ́ kí ọmọ yín ó lè sọ pé daddy mi ń try o. Ẹ jẹ́ ó lè sọ pé daddy mi ń try. Ọlọ́run á bùn yín ní ẹ̀mí gígùn. Nítorí pé ẹ̀mí gígùn ló máa ń sàn yà. Ẹ̀mí gígùn ló máa ń jẹ oúnjẹ ọmọ. Ẹ̀yin bàbá yìí, Ọlọ́run á fún yín lẹ́mí gígùn tẹ́ fi jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù. Mo yà sílé àwọn bàbá onírìn àrè, àwọn bàbá bímọ wò, àwọn tó ọmọ ọmọ tọ́jú, àwọn tó bí ọmọ tán da ọmọ síyá wọn. Èpè tó bá wù ẹ́ lọ bá ìyá yín, ìyá náà á máa ṣe àárù, á máa sákolobá, á máa tọ́jú àwọn ọmọ. Ẹ̀yin bàbá yẹn náà sì wà láyé, ẹ̀ tí ì kú. Ẹ ṣe fàájì lọ. Àwọn bàbá tó jẹ́ yí pé abo látọ̀dọ̀ abo kan dábo kejì ni. Àwọn bàbá tán bí ọmọ tó lọ fọmọ jíǹkì ṣùgbọ́n tó ń tọ́jú ọmọ. Mo yà sọ́dọ̀ tiyín náà. Ohun tí mo rí sọ nípa tiyín ni pé Ọlọ́run ó pọkàn yín wálé. Ọlọ́run á darí ọkàn yín, á darí ọkàn yín wọlé. Ọlọ́run á pe ọkàn yín, á pè wá sí àjọ tó ní ìrònú. Ẹ̀mí mọ́ á pe ọkàn yín wá sí àjọ tó ní ìrònú. Ẹ̀mí ìrònú pìwàdà pé a kì í ṣe báyìí. Ọlọ́run á jẹ́ kó wọnú yín. Torí ibi tí èèyàn bá ti ṣe, ilé èèyàn ti máa ń jẹ. Ibi tí èèyàn bá ti ṣe, ilé èèyàn ti máa ń jẹ. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ obìnrin ò wọ́rì. Ìgbà tó bá tún wá yá náà, ẹ rìn zigzag. Tẹ́ ẹ fi máa délé. Ẹ mọ̀ yẹn, ẹlòmíì á mọ̀ yẹn lẹ́bẹ̀ méjì mẹ́ta torí ọmọ. Ẹlòmíì ò sì mọ ọmọ láàárọ̀. Nígbà ọwọ́ ìyá bá tó lọ́jọ́ alẹ́, á mọ ọwọ́ ọmọ káàkiri. Àwọn ọmọ míì, wọn ò ní wo tibẹ̀ yẹn, wọ́n á kú ṣe fún bàbá wọn. Ṣùgbọ́n Ọlọ́run ò kì í sí owó ọjà asán. Gbogbo ẹ̀yin abímọ wo ọkùnrin. Àmọ̀ràn mi fún yín nìyẹn. Wípé Ọlọ́run á darí ọkàn yín wálé. Àdúrà tí mo gbà fún yín nìyẹn. Àmọ̀ràn mi náà ni pé kẹ́ wá sí ipò ìrònú pìwàdà. Nítorí pé bí èèyàn bá ti ṣe, ilé èèyàn ti máa ń jẹ. Ọlọ́run yóò ran ẹ̀yin náà lọ́wọ́. Àìlóye àti àìmọ̀ ni. Àbí kí n sọ pé ọfà ayé ló jẹ́ kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ má wo bẹ̀. Yóò dára fún wa. Gbogbo ẹ̀yin ọmọ mi nílé náà, mo kí yín dáadáa. Ẹ kú ìtọ́jú. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí o.
àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Láìsí ìrànlọ́wọ́ àwọn bàbá yìí yóò gbọ́npá díẹ̀. A kó àfaradà ńlé lórí ọmọ, lórí ìtọ́jú ọmọ àti tàwọn ti bàbá náà. Mo kí wa wípé Happy Father's Day. Orúkọ mi ò yàtọ̀. Èmi náà ni tiyín ní tòótọ́, Tejus Glorious TV. Happy Father's Day.